ẹ bá ń pọ́n ọmọ mi lé. Àfọlábí ní wíwá wọn o. ẹ bá ń pọ́n ọmọ mi lé o. ọmọ tó dáa láwùjọ mà ní ẹ bá ń pọ́n ọmọ mi lé. ẹ bá ń pọ́n ọmọ mi lé. Àkànbí ọmọ Àfọlábí. ẹ bá ń pọ́n ọmọ mi lé o. Òkú ọdún o. ọmọ tó dáa láwùjọ mà ní ẹ bá ń pọ́n ọmọ mi lé. MC BLESSINER. Abdullahi ọmọ Àfọlábí ní sọjọ́ òbí tá a wá bá dúpẹ́ borí ẹni bá sọrí ẹ̀tọ́ ni kó dúpẹ́. Ìkókó ọjọ́ sí rèé o. àwa bá ọ dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba ìfánú ìyá mọ́ wọlé mọ́ràbá alákàngbé Ọládìméjì òní kú ní rèwerèwe lágbára lọ́wọ́ Olúwa ọba. bàbá ẹ ló pè mí Àfọlábí Ismail pẹ̀lú ìyá rẹ tó bí ọ lọ́mọ Jelilat Àbíkẹ́ Ọmọdásọ́lá wọ́n ní wọ́n á mọ̀ kí fánú àwọn wọn kó òkú ọdún o. àṣeyí ṣàmọ́dún lágbára lọ́wọ́ Olúwa ọba ọ̀sẹ̀ mi. àwọn ẹ̀gbọ́n rẹ wọ́n kí ọ gidi gan. Aminat Ọmọdémiládé ó kí ọ. Bilal Ìṣọ̀lá ó kí ọ gidi gan. wọ́n lò ní fọdún èyí sópin. yàrá sàmì ògbétò àmì mi. ọlọ́jọ́ òbí alákàngbé ńlẹ́ o. ó dàgbà nínú ọgbọ́n ó dàgbà nínú òye ọmọ dàgbà nínú ìmọ́lẹ̀. agbami ayé ò ní gbé ọ lọ lágbára lọ́wọ́ Olódùmarè ọba. ó sọmọ pẹ́pẹ́pẹ́ fáwọn òbí rẹ jìnnà ó ní tètè kú. yàrá Samuel ńlẹ́ o jẹ́ ń kí ọ bí wọ́n ti kìran bàbá rẹ gan. alákàngbé o ọmọ Àfọlábí ẹ̀yin náà ni ẹ̀yin lọ́mọ sagunmo ọmọ sasara ọmọ ìjẹyìn ọ̀rọ̀ ọmọ àrídìí ògbólógún ọmọ àròyìn ogun bàrà fagbẹ̀. ẹ̀yin lọ́mọ ẹ̀yìn tí pẹ́ lóde tóbìnrin ò gbọ́dọ̀ kọ ní pópó òye mẹ́tu ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ò gbọ́dọ̀ wẹ́kù ẹ̀làmọ́kò wọn ò gbọ́dọ̀ jẹ́yẹ ẹ̀gà òde ìjẹ̀gà ẹ bá àmúrò rẹ̀ bò ó kó pín tí ajá nìyí ọmọ padà fún ẹ láwọ̀ jẹ tòkú lóde máa kọ́ tí kalẹ̀ mọ́ sọ̀wẹ̀ ẹ̀là lójọ́ máa fọ bẹ́kẹ̀ jagun ẹ kọ́rọ́ ẹ̀yin náà ní ẹ̀yin ládé orí òde ló ń petu ọmọ sàkìtì wọ́n ìlàsà ọ̀bárò ni bàbá yín jẹ́ ẹ̀yin lọ́mọ òṣónú ilé ọ̀gbá àlọ́ ẹ̀yin ò ní sálọ̀ fẹ́ni tí ọ̀fẹ́ràn ẹ̀yin inú ilé bàbá tó bí i lọ́mọ gangan ẹ̀yin lọ́mọ búnibúni abẹ ìbú wọ́n ti ọmọ rínirínni abẹ ní kóyẹ̀ǹkẹ́ ọmọ fẹ́nifẹ́ni abẹ ìfẹ́mọ̀ràn ìmọ̀ràn ẹ̀yin ọmọ pé inú ilé bàbá yín san àbí ọ̀sán ẹ̀yin lọ́mọ tọrọ ọbẹ̀ tọrọ abẹ́ ọmọ bó lọ́bẹ̀ obùnmi lábẹ́ torómi abẹ́dùn domi ọbẹ̀ lọ ọmọ abẹ́ ní gbé ní ọbẹ̀ kì í gbé èèyàn inú ilé bàbá tó bí ọlọ́mọ wọ́n lọ́jọ́ òbí Abdullahi Àkàngbé lágbára lọ́wọ́ Olódùmarè ọba ọmọ ọbẹ̀ ní ìran ọbẹ̀ ní ìbẹ̀sùn àtẹ̀pẹ́lẹsẹ̀ rí ọ̀tẹ̀ náà ọ̀ dàgbàdàgbà ọ̀ yọgọ́ fàálẹ̀ happy birthday to you na I wish you long life and prosperity bọ́ ọ bá ń gbọ́ àwọn òbí rẹ ló pé àṣèyí ṣàmọ́dún ó ṣẹ̀ mí.